ni. Ẹ̀rí mo pé bí Mary Olúwa jọ mí lójú bá jírí àbùsébùsé. Mo pé bí Dòwú bá ti jírí àbùsébùsé ni. Ǹjẹ́ bólúwa bá ti jẹ lálọ́ bá ti jírí àbùsébùsé ni. Mo pé ṣé Mary ń bẹ́lẹ̀ ní àkóròdé. Ọmọbìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n ọmọbìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n. Àrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹyin ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ ọdún mú pọ́nmẹ́lẹ́gàn ni ó fẹ́ kí ni. Olúwa jẹ̀dá lọ bá wọn lé lọ́dún kan lónìí àlékúnú owó, àlékúnú ọlá, àlékún lẹ́mìí gígùn tí fi ń bá wọn tó ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Ajé o, bó bá rò kó rọ̀ wá, ajé bó bá rọ̀ sá, ó dà kó rọ̀ ṣẹ̀ṣẹ̀ wá o. Wá bá ń lọ lé Olúwa jọ mí lójú ọmọ ọlọ́jọ́ bí òní dákun pèrà lẹ̀ òǹdè. Olúwa jọ mí lójú ọmọ ọlọ́jọ́ bí òní. Àṣẹ ìṣètúnṣe oṣù ọdún èyí dandan kó tún ṣàkọdún nínú owó tọmọ ẹni kíkún tí fi ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Ìyá tó bí ọlọ́mọ lórí kì í ọbẹ̀ ológun ẹ̀rú o. Ebi àwọn bàbá rẹ̀ ló pé ń kì ọbẹ̀ ọlọ́fà agbẹ́jẹ́ ni. Mary máa gbọ́ dídùn ẹnu mi ó lé lọ́dún kan lónìí àlékúnú owó àlékún lẹ́mí gígùn o. Ewé ewúro ó ní kọ́mọ aráyé bá mi mú tiẹ̀ ro ní tire. Ewé pépé ó ní kọ́mọ aráyé kó lọ égbèrè sí ẹ wá ní. Ajé ó gbéra lẹ̀ òǹdè òjòjò wú ní sowó mọ́lẹ̀ nájà kó kára ló kúkú mọ́ báwọn lé ní. Mary o, Olúwa jẹ́ ká lọ. Ó wá dákun jẹ́ ń gbéra pa òdìlé ìyá tó gbé bí ọlọ́mọ gangan ni. Gbọ̀ngàn ní ilé o, mo pẹ́ ní tí rebẹ̀ kó mọ̀ ṣàfihàn. Ọlọ́ládé mo dé, mo kí yín tẹ̀sán, mo ti kí yín tó lógun ni. Mo kí yín bẹ́ẹ̀ bá ti gbóhùn mi ẹ̀ ń dé. Ọmọ olúfin arógòdì ìjà. Ọmọ olúpẹ́ ajẹ́sì sáwọ onílé ìyá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan mọ́ gbọ́ mi gbọ́ làbárẹ̀. Ọmọ alẹ́ bí oṣù mọ́ fara tigi ìbẹ́yìn lọ máa fíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko kúkú ni. Ọmọ kúlódò àwòbí ọmọ kúlódò òtí bá nígbó orí wa. Tọ́ráyà borí wọn kò lódò omi kú ni wọ́n pọ́n mu nílé ìyá tó gbé bí ọlọ́mọ ni. Lè kóró ǹjẹ́ ta ń lomi dòbòdé omi ìpákún ta ń là fún lẹ́lẹ́ omi ayaba dòbòdé o kò bá wọn dẹ̀yìn lẹ́yìn ọ̀sẹ̀ mọ́ni nílé ìyá tó gbé bí ọlọ́mọ ẹ̀wà fún lẹ́lẹ́ onígbórí wọn kò lágbà o ará gbórí kò lágbà torí gbogbo wọn ní jẹ́ bàbá ọmọ ajé bàbá wa ń járúgbó ará gbórí ẹkú mo kó àpín ni. Mo pé ẹjẹ́ ń dánu dúró bẹ̀rù ni ọmọ ọlọ́jọ́ bí mo kí ọ kó oríire orí kánú ọjọ́ òní. Olódùmarè ó jẹ́ ó pẹ́ láyé. Kó pẹ́ bí mo pẹ́ sí pẹ́. Kó gbó bí olúgbógbó ti rí gbó. Ó yẹ ò nílé bàbá ti ẹ gangan ni ìgbàjọ kú ní ilé o. Ẹni rẹ̀ ọmọ ṣàfihàn ni. Mo kí wọn ní tẹ̀sán, mo kí wọn ní tòlógun ìgbàjọ ẹ̀ mọ́ pọ́ dídùn ẹnu mi. Ìgbàjọ ìlọ́rọ̀ ọmọ arúgbógó di lẹ́nu. Ọmọ wa ò jí ọmọ olúye eye ní Ìjẹ̀ṣà mojú ọmọ apànàdà. Orí nílé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀ṣà orídìí sáná ilé lẹ́rú ọmọ wa ti múná roko. Olú kékeré lásán wọn lóde gbàjọ. Ẹgọ̀dọ̀ kan tí ẹ̀mí ní tiwọn lóde Ìjẹ̀ṣà o ẹ̀wọ̀ èyí tó dára lọ́jà kẹra fún mi wálé kí n ro mújó lóye torí wọn ìjólóye kọ́ndùn ràn jà kẹ́ni màyà báwọn jólóye kí n dùn ràn bàbá tèmi nílé bàbá ti ẹ gangan ẹ̀bẹ̀ yìí lọ́mọ olóbì kan wọ́wọ́ ń tiwọ́ ọmọ olóbì kan wọ̀wọ́ ń tiwọ́ torí èyí tó bá
òṣèré ọmọ olóbì ìṣẹ̀jẹ̀ ni òbúrò mẹ́kùn dákun gbéra nílẹ̀ òǹdè ògbálẹ̀nù mi ò sọ́dọ̀ orin ní dákun báńkì bájọ níbi tí ó gbẹ̀dùn tí ń fi sọ wípé kúkú ṣe gangan ni. ọmọ olówó agbékúlé tán ọmọ olówó agbékúlé tẹ̀mùtẹ̀mù ọmọ àràlágbé mọ́sásí ọmọ àrọ́bẹ̀yún kàrà lọ́rùn ọmọ olómi mẹ́ta ìkọgun òrótó apọ́nsípò yàrá pọ̀wẹ̀ sẹ́lẹ̀rú àpọ̀dàsù sílé bàbá ẹ̀yìn ni máa gbá mi gbọ́ làbárè ń bẹ́yìn lọ́mọ léèlú léèwù àárò léèwé bíi orókè ọmọ òrí gẹ́gẹ́ lùkàndáró ọmọ òrí gẹ́gẹ́ rí kan rẹ gba aṣọ òjòkù gíìrì ànúléèlú sẹ́ni kọ́nirísẹ̀ dáró kọ́nirísẹ̀ kakùn òjò pagbaṣọ nílé léèlú ní ìgbàjọ ní lóru ọ̀tán ní ti léèlú àóró ọmọ alágbàlá asásọmọ́sàkùn òróró yùn ọmọ alágbàlá asásọmọ́sàkùn òróró ṣẹ́gi ọmọ bẹ́gẹ̀rẹ̀ tí ọ̀tán ìgbàjẹjọ́ ọ̀nà lóró ìgbà lẹ́yìn dùjúyọ̀ ó fi mìíràn gidi joyin òjò ìgbàjọ ń gorókè ní rẹ̀ sí í gùn ewúrẹ́ dúdú lónílé ìloro àgùntàn funfun lónílé ìgbàjọ nígbàjọ níloro ọmọ alágogo dẹ́mọ̀ gbọ́mi. mo kí ẹ pé ogún ọdún olúwa jẹ́ ká lọ mo kí ẹ pé ogún ọdún ìdòwú mo kí ẹ pé ogún ọdún ó já sọpẹ́ mo kí ẹ pé ogún ọdún